Ọ̀rẹ́ mi mi sọ àwọn ọkọ ilé ẹsìn jù wọ́n láwọn ń bọ̀ wọ́n lè ti dé lọ rò bẹ́ẹ̀ yẹn. Ìdọ̀gàn lọ sí bùgá o àwọn sports mistress lélẹ́yìí o wọn sọ pé àwọn ò sí nílé o eléyìí pọ̀ wọn fẹ́ gbà o Dangote kílẹ̀ ń ṣe àwọn màmá ò fẹ́ gbà mo ti sí lọ́dọ̀ yín ẹ̀yin náà bọ́ ságbo agbójó. MC òṣìṣẹ́ omi lójú wọ́n tún pè kò lọ.